ògbógbé àárọ̀ ògbójò mo tún ti dé bí ọmọ oníkéré. Bàtàkì akéwì mo dé lónìí mo fẹ́ la òun orí bẹ́ẹ̀ Elédùmarè ọba. Àràmídé kú ọdún o. Àràmídé Fọlárànmí tí sọjọ́ òbílò ni mo wá kí. Ọmọdé Èkìtì mo ní ọmọ dágọ̀ jọgọ̀ ìyọ̀ abúkọ nìkan ọlọ́run òbò níjó kájúkú. Ọmọ ìyàwó Olúbísí Olúbùkọ́lá Fọlárànmí mọ̀ ń gbóhùn ẹnu mi. Ìyá Táyé lolú èjìrè òkú àṣeyẹ tó ní. Ìyá Mọ́kẹ́yìndé èjìrè òní ní òun gbé sọ́ọ̀dù bí ìṣèbí ọmọ ọlọ́lá ọlọ́wọ́ wọn bá. Ọmọdé Èkìtì jáde ní àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́wọ́. Àràmídé Èkìtì gẹ́gẹ́ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Wọ́n máa gbọ́lé àríyọ̀ wọn gbọ́ bí wọ́n ti kọ́jà àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́wọ́ gangan. Ọmọ ewì olójó nílùú àpà. Ọmọdé ewì ni wọ́n kọ́jà àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́wọ́. Ọmọ ẹlẹ́yìn kúnlé Adéwúre. Ọmọ ewì olójó nílùú àpà. Ọmọ sẹ́wì lẹ́ẹ̀mẹ́ta tí alẹ́ bá ṣẹ̀ṣẹ̀ lẹ́lẹ́ bàbá rẹ̀ tó bí ọlọ́wọ́. Ìwọ lọmọ ẹlẹ́sùsù ẹ̀gbùrù tí mo wọ́kọ̀ mọ́ lọ́rùn bí ayọ̀mẹ́ nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Mo ní ṣe bí wọ́n lọ́mọ aládòdó rẹ̀ yan gbà tí bẹ́ẹ̀nù lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ sẹ́wì lọ́jà pa tíra ìwé tìǹú ẹ̀ lọ́lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ọmọ fàkàrà sábẹ́wù jẹ́ ni wọ́n kọ́kẹ́ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Àràmídé kì í ṣe pé ń fi sáwù kì í sì ṣe pé fi ṣàròrò lẹ́dùn èwì ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ó mọ̀ pé ìṣẹ̀dálẹ̀ adùn èwì nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ó mọ̀ pé bí àkàrà bá kù méjì sínú àgbàdá tí ọmọdé Èkìtì ajá kan ṣoṣo nílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìyẹ́dújọ bí èjì rẹ̀. Ó mọ̀ pé àkàrà onídòwó kí èèyàn mọ́ lè fún ọmọ rẹ̀ jẹ́nu ní àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àkàrà kejì sínú àgbàdá tèmi nìkan kọ́ ládùn èwì ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àkàrà onídòwó ńlá kẹ́ni mọ́ lè fọ́mọ ẹni jẹ́nu ní àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ olóòṣà jẹ́ ńlá bí onílẹ̀ yìí. Òòṣà ọ̀jẹ̀ wọn là bí onílẹ̀ yìí torí wọn yé bínú lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọdé Èkìtì gẹ́gẹ́ ọmọ olókè méjì ìtakọ̀tabo lórí ara wọn. Àràmídé yìí lọ́mọ olókè mẹ́rìndínlógún èyí tí bẹ́ẹ̀nù lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ẹ̀pọ́n bẹ́ẹ̀ péré àfi gbogbo ọjọ́ dára bí èpin. Ọmọ sàpátá ni wọ́n máa sàpátá dọ́là ni wọ́n kọ́kẹ́ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Èkìtì onídẹ̀rọ̀ gàbí iyán láíláí. Mo ní bí iyán bá mọ bí tí bí ojú bí èkúrọ́ lọ. Ẹja lọ rè é fún Àràmídé jẹ́. Ẹ̀yin lọ́mọ olókè mẹ́rìndínlógún èyí tí bẹ́ẹ̀nù lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Òkè mẹ́rìndínlógún ọ̀hún ni ohun tí wọ́n fi ṣẹ́nu lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ẹmọ ẹkùn. Òkè làbọ̀ bá gùn wọ̀ lọ ayé pé tálẹ̀ yan tí ó bọ́ bá dójú ogun lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ bá tètè jí máa bọ́ bá rè ní àgbọ̀nù lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àràmídé ṣe bí wọ́n lọ́mọ bá mẹ́kùn kí n bọ́ mewúrẹ́. Dání ò mọ̀ pé ó bí ewúrẹ́ bá ní lẹ́rù jẹkùn lọ́nu lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Èyí lọ máa sọ yẹ kó o tó sorú nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àràmídé ṣe bẹ́yìn lọ́mọ òkè tí kábọ̀tò lajà nílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọdé ìwé ọmọ mákàrà tí abẹ́wù jẹ mọ́ gbóhùn ẹnu mi. Òkè mẹ́rìndínlógún ti bẹ́nu lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Mẹ́tàlá dúró bọ̀, mẹ́tàlá bẹ̀rẹ̀ bọ̀, ọ̀kan lábọ̀ tá gbọdọ̀ gbọdọ̀, ọ̀kan lábọ̀ tá gbọdọ̀ rodò, ọ̀kan sunkún òtútù, ọ̀kan yòókù lódiwọ̀n àkúlẹ̀ bọ́nú lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ọ̀kan bẹ níbẹ̀ wọ́n jẹ kúrú fún lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọ̀kan bẹ níbẹ̀ wọ́n jà kánú lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Àràmídé àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe kó páláyò onímọ̀ sàré ọmọ ọlọ́lẹ̀.